torí gbogbo ayé ní jàǹfààní yìí. Ẹnu ìgbà tí Olúwa ní kí ẹ lọ sọ ìdé díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ̀ nínú ayé wọn. Torí tí ọ̀rọ̀ yìí tún ṣe láyé. Àti agbára àgbékalẹ̀ ọ̀rọ̀ tolúwa gbé sára yín. Àwọn tí ń ṣe láǹfààní fún olóǹka. Kódà kírísítẹ́nì táwọn bá a mọ̀. Tí olúwa ti fi ọ̀rọ̀ yín túnú lé wọn ṣe. Àwọn ti bá a sóko bọ̀. Kílípù yìí kan ló wá yìí tán fi mú yàn nínú ọ̀rọ̀ yín. Bídú oyin kan ló wá pàdé. Ló wá gbó. Ó bá sẹ́jẹ̀ sí wọn bá ní WhatsApp. Ó ní ojú tó ọjọ́ mẹ́ta báyìí tóun ti ń gbọ́ òun tún tún bọ́ òun tún tún bọ́. Ìmọ̀mù yóò rán ẹnìkankan o. Nígbà tí Ọlọ́run bíi àwọn òun gangan lọ́lọ́run bíbí ti ọ̀rọ̀ òun ránkẹ́ sọ fún. Nígbà pé ọ̀hun ẹ̀yin gangan lolúwa dìdí ìran ọ̀rọ̀ yìí sọ pé gbàdí sáfóhùn. Nígbà bá mi lọ sí ẹ̀gbọ́. Ìmọ̀mù ti bá mi sọ láti rí afẹ́fẹ́ nísòwú sì ti gbọ́. Ìmọ̀mù ti bá wọn sọ láti rí afẹ́fẹ́ òun sì ti gbọ́. Mọ̀kò lè ọkọ̀ mọ̀kò lè ọkọ̀ lè sọ fún. Ọkọ̀ lè ọkọ̀ mọ̀kò lè ọkọ̀ làwọn bá ń sọ fún. Wàhálà ọkọ̀ mi pọ̀ yí padà kúrò náà ni. Wọ́n padà kúrò náà ni. Àwọn sì ní pé kò gbọ́ ìlú bá pàtì. Àwọn bá pàtì. Nígbà Àgbákò tó bá pàdé yóò ju èyí tó ń bá pàdé nínú ilé rẹ lọ. Lórí tí òun gan. Ó wá jẹ́ ni àkọ́kọ́ tó kọ́kọ́ pè mí. Ó gbà tí Olúwa sí ìmọ̀mù wọlé mi. Ó jẹ́ ni àkọ́kọ́ tó kọ́kọ́ pè bàbá Alibari sí. Nígbà tí òun wà sí bàbá ìmọ̀mù àgbà lọ́fọ̀ àti òbí gbọ́. Ó tọjọ́ mẹ́ta kì í sábà rí báyìí. Kì í sábà rí báyìí. Èmi náà sì Àwọn bàbá náà ti mọ̀ kankan gbà náà. Àwọn bàbá ń gbọ́ àyà níwájá kéré. Àfi ọlọ́tọ̀ àfi olóṣìnà náà fi pa wá síwájú. Wọ́n gbẹ́ lomi ní èyí nígbà tó ń lọ tán. Wọ́n kàn ń fi àwa rólé wọn ní àtòwólé wọn. Àti ìtòwólé wọn, wọ́n kàn fi wọ́n rólé wọn ní. Bí ẹ bá ṣe ní tọ́lọ̀ ń gbé kalẹ̀ fún wa tọ́lọ́run fi ń dí àwọn ààyè kọ̀ọ̀kan. Tọ́lọ́run fi jẹ́ kí ìyàwó jẹ wá púpọ̀. Irú yìí lọ́lọ́run fi ń sàánú wa. Mi ò ti jẹ́ ìyàwó jẹ wá púpọ̀ ni ò ti jẹ́ àmàlàdì ní. Nígbà táwọn bàbá lọ. Táwọn bàbá wa tí wọ́n lọ. Bàtà bàbá tó ṣẹ wá lẹ̀ tí wọ́n lọ. Ọ̀tárẹ́rìn. Nínú àdúrà tọ́lọ́run dáná bí ti máa ń ṣe ni pé látú smith bí àlà àdá má fi ọ̀tá má jẹ kọ́ tarẹ́ mi. Inú àdúrà tájọ́ bí a máa tọrọ lójú ọgbà ni pé má fi ọ̀tá mi má fi ẹ̀rín mi sọ́tà mi lẹ́nu. Nínú wa àti bàbá tó ti lọ ní láti ẹ̀ ni wọ́n ti wá sí ìwọ orí ti kàn. Nígbà tọ́lọ́run bá fún àyíjọ ẹ̀wọ̀n ànábì àyíjúbà lálàáfíà. Àwọn ọmọ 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 Ìyún ló dùn òun jù. Ìyí tó dùn òun dùn náà. Ààrẹ tó sì mú tó. Ààrẹ tó bá sí yẹn fílà kòlóhùn òní gbéyàn lérí. Ààrẹ tó sí yẹn fílà kòlóhùn òní gbéyàn lérí yẹrí nípò wa náà tẹ́lẹ̀. Ọlọ́run ló
ló sọ yẹn bá wọn. Ọlọ́run ló sọ yẹn bá wọn. Àwọn agbọ́npa kí ni bàbá ó bà mí lẹ́rù púpọ̀. Ó bá bá lẹ́rù púpọ̀. Ìyá bàbá yìí tí ẹnìkan bá ṣubú ẹ̀kan náà kọ́ lè rí mi rọ́pò ẹ̀. Tẹ́rì kan bá ṣubú ẹ̀kan náà kọ́ lè rí mi lọ́tún rọ́pò rẹ̀ lẹ́kan náà. Wọ́n máa ń fi àwọn àbánífà ńlá kan bá lọ, wọ́n kàn máa ń sáré fẹ nìkan sáyé wọn náà ni. Wọ́n fi ẹ̀kan náà kọ́ lẹ́ nu wọn balansi. Ó yóò làwọn òkú kan tó kọ̀kọ́ jẹ náà. Yóò làwọn òkú tó jẹ ẹ̀kan náà kọ́ ní ó balansi. Nígbà tí bá wa ń lọ ní oṣù ẹ̀ma wa balansi díẹ̀ díẹ̀. Nígbà bá ti ń lọ sí pọ̀ ní oṣù ẹ̀ma wa balansi díẹ̀ díẹ̀. Ọlọ́run ní fi kẹta ṣe mí bàbá wa ìmọ̀ mú ọgbà ọgbà. Láti yí ẹ̀sìn nísìnyí ibẹ̀ tí lè rí ìplẹ́smẹ́ntì bàbá. Àti lè rí ẹ̀sán àwọn tànára bàbá wa gbà ẹ̀mọ́ wọ̀ wà. Ìpele ní ìpele títí ń bọ̀. Bẹ́ẹ̀ni kí wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀ àti bàbá wa lè ka àwọn tí wọ́n gba sẹ́wọ́n fẹ́. Ìpele kẹwàá mu wà yìí. Ìpele kẹwàá mu wà yìí. Ọlọ́run wá fi iṣẹ́ ẹ̀mí ni ó fi yin ìlànà. Ọlọ́run wá fi iṣẹ́ bàbá tèmi ó fi yin àwọn bàbá tàná. Ẹ̀rù bàtà ti ń dájọ bọ̀. Ẹni ò dájọ lóró fẹ́ kájọ wọn dá àjọ. Ìyá ni wọ́n dájọ fún ọ. Ẹni bá sì ń kájọ. Ẹni tí ń kájọ. Kò ṣe é bá jà. Kò ṣe é bá jà. Àánú Ọlọ́run ló yálé wọn. Àánú Ọlọ́run ló yálé rẹ, wọn kò ṣe é bínú. Ànábì ti jà mọ́ pé ẹni tó bá àánú Ọlọ́run gbà. Ìpele keje wọn mọ ló dáta àánú Ọlọ́run kó tó tán. Ẹni tó lọ́run ẹ tó bá àánú Ọlọ́run gbà ìpele keje ni wọ́n máa lo dáta àánú Ọlọ́run tó gbà òun tí wọ́n fi máa lọ lọ. Ìyún ìtọ́mù ò bá tún ṣekún nu. Ìyí tọ́mù ò bá tún ṣekún nu o. Tọ́mù ọba tún wá ṣekún tí ò lè tiẹ̀ mọ́ adájí rẹ̀. Tọ́mù ọba tún ṣekún. Ó tilẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan tí ń lo tiẹ̀. Tí ń lo tiẹ̀. Àánú wọn tún máa dúró náà ni. Àánú wọn tún máa dúró náà ni. Jẹ́rẹ́ Bọ́lá ò bá wá sí bàbá wa ìmọ̀ wọ́n ẹgbẹ́ ọ̀fà fún wa yìí. Olórí ibú nìkan ni yóò máa gbàdúrà kẹ lọ nísìnyí. Eléyìí ibú èèyàn ni yóò máa gbàdúrà kẹ lọ nísìnyí. Òṣìṣẹ́ bá ṣe ṣe eléyìí ibú náà ń bẹ láàrin wa. Eléyìí ibú ń bẹ láàrin wa lè ṣàbẹ́kù wọn. Yóò kẹ̀ wá sí ibi ìwé sọ́ọ̀mù ni yóò máa dà jí. Eléyìí ibú sì ni. Bẹ́ ipò tẹ ẹ wà yìí tẹ bá fi sọpọ́ọ̀tì alábòsí yóò fi jàre. Ipò tọ́lọ́run gbé yín sí yìí bẹ́ẹ̀ bá fi lè sọpọ́ọ̀tì alábòsí yóò jàre lẹ́ẹ̀kan náà. Ìwọ òwe àwọn orí máa ń mú lẹ́yìn rẹ. Orí máa mú ẹgbẹ́ lẹ́yìn rẹ ni. Bálàfíà bá ṣe bákan ní sí ilé ìtàlá tí wà nínú àwọn tó gba pàṣẹ púpọ̀ ní àlàáfíà rẹ. Bálàfíà bá ṣe bó ti ṣe yìí bọ́lọ́run ṣe ṣe bó ti ṣe yìí tó dà yìí. Ilé ìtàlá tí jẹ́nu yóò gba pàṣẹ nínú tó dá nínú àlàáfíà bọ́lọ́run ṣe yìí. Nínú àlàáfíà. Nínú àlàáfíà. Bálàfíà bá ṣe bákan nísìnyí kúrò. Bó bá ṣe bákan. Nísìnyí. Nísìnyí. Ilé ìsàlá tí wà nínú àwọn tó lò nínú àlàáfíà ò dáadáa. Ilé ìsàlá tí wà nínú àwọn tó lò jù nínú àlàáfíà yìí. Torí ẹdúró-dúró kí Alifu mọ̀ ti bá. Ẹdúró-dúró kí Alifu mọ̀ ti bá. Ẹ sì fi yé gbogbo ayé pé èmi ò ní gbàgbó sí. Ẹ sì fi yé gbogbo ayé pé ẹni sí lẹ́yìn alábòsí. Tòkó bá ṣe relé bó bá rin eléyìí rẹ ìdúró eléyìí ibú ni. àsìkò tó wá ṣẹlẹ̀ sí àwọn kan máa rí ni pé bó ṣe takò àwọn akátá ni. bó ṣe takò àwọn akátá ni. àwọn náà gbọdọ̀ mọ àwọn gbọdọ̀ mọ juwọ́ wọn. wọn gbọdọ̀ mọ juwọ́ wọn níbo. owó eléyìí ibú. ọwọ́ wo. ifọ̀ ọwọ́ gbó òun yóò kọ́kọ́ wọ gbó. ifọ̀ ọwọ́ gbó èyí rẹ yóò kọ́kọ́ wọ gbó. òun yóò kọ́kọ́ fara rẹ wọ gbó. ìwọ ló kọ́kọ́ fara rẹ wọ gbó. o mà ṣàṣìṣe ara rẹ làṣà tí o ti kọ́kọ́ dún náà. ara rẹ làṣà tí o ti dún náà. so yóò tún wá bọ́ sí iye ọmọ náà. yóò tún wá bọ́ sí iye ọmọ náà wọ́n gbà lára rẹ. bàbá mo padà wá rí bàbá tí wọ́n dé padà. bàbá rí bàbá tí wọ́n dé padà rẹ láàfíà. bàbá ọdún sunjọ náà ni. kódà ajì àpadà wá fi àwọn kankan tẹ nìkan ló ní padà rohùn. àwọn kankan padà wá látọ̀dọ̀ ajì àlọ́ lórúkọ padà wá. mo fi padà wá rohùn. láti padà rohùn sùn. wà mo fi wọ́pọ̀ òun ṣe kínní wá sàn. àgbá náà tí ó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ kínní náà tún wá gbé ìjágbá òun jáde yẹn ní àyà bí wọ́n á jáde ọlọ́run dákun náà sáré. ọlọ́run sáré o. mà jẹ́ mi bàbá gùn sí. èmi bàbá ó gùn dáadáa. ó gùn dáadáa o. ó gùn dáadáa. bàbá dé mo tún mú
40 kini kan ni baba tun bi soro gba ti baba tun se live 40 kini kan lo wa na wa baba tun bi soro mo be gba ti lu si bi ni baba ye die eh eh baba di se wa ti 35 minutes eh baba 20 minutes ni to eh eh to ba fe gbo si le tu wa si baba gbo yi ti play ti pe lo se repeat wa le gbo adokun bo ni ani di alafia ni ani di alafia baba pupo wa n bele mi mo igbe isa wa ki baba o ti n bele mi o baba a yo du si mi ati bi ose meji la se pale mo re to wa le kura se abu te ni mo la le kura se abu te ni ah baba ti se imamu ni wa lokan baba bi fe imamu agba si gbogbo wa lokan te yeyen o ti po ju lati le to ga ni baba na ki bu ba ni bo su meji e lodo wa ni sebu re e ti baba na ki bu ba ni bo su meji e lodo wa a ni sebu re ti pe baba mo mo agba wa awon tin padi afa awon tin padi afa ah lawa awon nkan wa kan ninu moto na mo so ni really so bayi ko mo dira awon lowo ko mo dira awon lowo na mo saraye e fun wa ninu moto nti ya jawami un kali ni apapo nti di agbe kale oro yenyen apapo nti di agbe kale oro yenyen se wa loju olorun bayi pe do ti e wa mu loju wa face to face ka soro loju olorun mo so fe ni kan to fe mo soro lu baba to sa mo ja ti nse ni mo ka to lu baba le baba tin so baba le melo ba ko ku ti e melo ta n bele yin e ki lo ni awon ma ju le yin to kale o fun oya won le mu so lawo tele baba se se ki baba le ba ki baba le won na lo li baba won na lo li baba o da lo li ni won won na lo li ni ta wa yi o se wa ri abi ka ma wa fadua abi ka ma fadua ko wa baba nbo da e sa won ti awa ta je afa kekere o kokko mi afa bayi na àwa náà ń jàǹfààní lára yín púpọ̀ ọ̀rọ̀ yín mi ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yín láti ṣe rí látọ́nu mọ́tò tàbá ń lọ́wọ́ sí i àánú wa lè fi gba gbẹ́bí ọmọ mi àánú tí lè fi gbẹ́bí ọmọ mi àwọn àwọn akàdèdè wa gbé báyìí sọ mi rà o wa wo fírísì mi mo ní fírísì lé o níbi tí a ti mú ni bọ́lọ̀ ti gbé yín kalẹ̀ fún wa eléyìí ibú nìkan ni o ní sàdúrà fún yín baba wa gba imá ẹ̀hún ní àbá àwọn ṣáyẹ̀wò kan ìlú iná àbùmọ̀ ẹ̀yìn ọ̀rọ̀ kan ọmọ nígbà tí wàhálà kò ní ìlú ìmọ̀ yìí kò ọbẹ̀ lè kò ní ìlú bá kò sá ọkùnlù ọkùnlù tóbi fìsùn mi sáwọ́fàyà kùlù wa kullu hafiri bihi wa fiha ba ni de gagan lo mu kele fun olodi yin baba en to ba ni gagan lo fe kele fun olodi yin baba ti sun mi awon wa ni ati jamu ni atari ti amo olodun ti ko ti won awon wa ni atan jamu ni atari ti amo olodun ti se ni won wa ojojumo la won te ro le fun sadua fun ojojumo la won te ro le fun ẹjọ́ aláàrẹ̀ bá ti wá pọ̀ fọ́nrán ìbọ́sọ̀rọ̀ lábọ̀ ìjọ ọlọ́run dákun bá wa délé ìlàkẹ́ bá délé ìlàkẹ́ bá ìrẹ́jì ẹ̀kọ́ mọ̀ bọ̀ wá mọ̀ bọ̀ wá kọ́ mọ̀ bọ̀ wá àwọn àgbàlagbà ń bẹ lọ́run tó sì ní di màmúmù tó pọ̀ wọ́n ní di àwọn màmúmù wọ́n ní di àwọn tó mọ̀ ẹgbẹ́ gẹ́gẹ́ fún wa o le se mamumu fun wa be o le gba odun kan lodo won lo e ba re lo mi to kuku odidi laye wa yin we je lati je mo ko wa gba odun ni sa mo bo wa la re po lawon o le ba re mo wa bo mi age gbo en to ba ni labele kan e to ba ni labele kan lo fe mo han yin le ma olooto ota re o po olooto yo lo ta to po eni kan be ni oni wa si baba ohun bákan gbọ̀ ohun ilé ìbí rẹ̀ ohun ilé ìbí rẹ̀ torí ìtọ́ bí ṣe máa ń wọ̀ náà kan dá ẹ ti ẹ máa ń mú díẹ̀díẹ̀ lábẹ́lábẹ́ fún wa ẹ máa ń mú díẹ̀díẹ̀ sẹ́kùn lẹ́tì ní ń sọ fún ìgbà kan máa lọ valentine nínú àwọn tá à ń kò jù ó sá ló ń fẹ́ lọ ó wà láti kò bàtà ń fi alẹ́ náà wá fi sí kí alẹ́ ẹjọ́
Baba ba lo gboro le pe ba fa o se ni mo ba pe la le pe bo le bi o mo le ro bi ko mo Olorun le ka ka ma o ti gba wa ti baba wa ta imam to ni ayo mo wa nja pe se se pe ni ni mo be fi ra wo mo dogo se se ni lo wo fi ra wo mo dogo le ni bali lai mo ya awon eyan be lai mo ya awon eyan be Olorun fi yin tan na sinu aye won Olorun fi yin tan na sinu aye won ko bi khisun mi o gbe to ba lo mo se wo wa yo se wo kakale e to wa lohun ke wo kakale oyin oni ma gba to won to wo to ni gba de pe iwo wa fun to wo yo be de pe iwo wa fun to wo ko ni ma gba to won to ke fun are to wo are na ke so ko ti se gbogbo koto to ba lewu ko ta gbe kale gbogbo koto to wa lewu ko ni to gbe kale awon gbe kale ko to le bi yi le ko si awon gbe kale ko lo ni yi le ko si amanu koto wo lo mi o ti jade da yo mamu amanu koto wo lo mi o ti jade da yo mamu la ma ja si amina la amin baba wa gba baba wa gba imam olohun o ya mu ye yokan ya mu ye yokan baba ti ya mo ti lo gbo do baba ti file wa lenu ka ma kenu Olorun sa wola ogun ta ti fi win ni. Olorun sa wola ogun ta ti fi win ni. Ti o begi mo. Ti o tu begi mo. Wola opolopo asasi ta ti fi da pada. Wola opolopo asasi ta ti fi da pada. Baba wa ja. Mo Bẹ̀lẹ́ àlékún àrísìkí. Ẹni tí ń bẹ lókè ògbọdọ̀ ṣubú. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni òní ní náà ní ó bọ́ lókùnkùn. Ọ̀pọ̀lọpọ̀ fíìsì ló ta rẹ̀ já. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní mú lára rẹ̀. O se million se eyan lagbeye. Olorun ti kaka se yin baba. Ma fi kaka se ni. Alekun ni gbogbo alafia ara. Olorun ma jogun re fun yin. Amin. La ilaha illallah. Ala Muhammad Rasulullah. O ti to bi ose meji dati be wa. Ibi àti ìgbà mọ́sálásí kọjá ń bẹ́ à mo fi pé àwọn àmì tuntun bẹ́ẹ̀ làkún lẹ́nu ẹ sábà sára yè kí bàbá lẹ́nu. Sára yè yọrí sí bàbá lẹ́nu ká wẹ̀ alábíà wa. Àmọ̀ yìí púpọ̀. Àmọ̀ yìí púpọ̀. Àmọ̀ yìí bàbá wa. Àmọ̀ yìí púpọ̀. Àmọ̀ yìí. Àmọ̀ yìí gan. Àwọn tó fẹ́ se wèrè pọ̀. Àmọ́ gbà tẹ́ ní pé bí òótọ́ lẹ dúró sí ọ̀pọ̀lọpọ̀ ò lè sọ̀rọ̀. Ọ̀lọ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ò lè sọ̀rọ̀. Wọ́n máa rántí pé ìjàgàbá kan. Ìmọ̀mú ń bẹ́ẹ̀bẹ́. Ìjàgàbá òun ò ní jẹ́ fi rọ́bù ẹ̀bù òun. Wọ́n ní jẹ́ fi rọ́bù ẹ̀bù àwọn. Nítorí tẹ́ ẹ bá lé ní. Nítorí tẹ́ ẹ bá lé ní iṣẹ́ tẹ́ ẹ gbẹ́nu. Ọlọ́run Bàbá náà ní gbogbo ẹ̀ gbogbo ẹgbẹ́ ẹ̀dúrà sí pẹ́pẹ́. Ọlọ́pàá àbí sálékùn sọ́mù yìí. Ọ̀lọ́lá ilé ayélujára. Ọlọ́pàá yẹ mú yẹ mú fàájì. Ọ̀yàwó kẹ́lú fàájì. Ọ̀yàwó kẹ́lú fàájì. Ọ̀yà nẹ́ni mẹ́lú fàájì. Ọ̀yà mú yẹ mú fàájì. Ọ̀yàwó ni yẹlẹ fún wọn mú fàájì. Sọ́lí ẹ̀rọ Muhammadu Adamu Amiya Ika Ọ̀gbẹ́ni. Wọ́n lé mọ́sá mi ń sọ ti lórúkọ ti ń sọ ti ìlú àìsàn. Ọlọ́run mi náà ti láti ṣe ya ti. Wọ́n lọ sọ́wọ́ ti sọ́lá ti. Wọ́n lọ sọ́wọ́ ti sọ́lá ti. Wọ́n máa láti mọ́ wa bí. Wọ́n máa láti láàdì. Wọ́n ò lọ ní mọ́ àdì. Wọ́n lọ sí láàdì láti sáàdì mi. Wọ́n yẹ mú dáàdì. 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 Wọ́n Original music of Martin Salimin, Adikin and Ramika, Fibadika Salimin, Allah Mahatana, Tulu Badina, Oku Batina, Ode Batina, Wa'o Batina, Wa'o Jatina, Wa'o Jatina, Wa'o Sarufina, Wa'o Musafina, Wa'o Jakalubina, Wa'o Mangalabina, Wa'o Fasina, Wa'o Nafaisina, Wa'o Irdina, Wa'o Arabina, Wa'o Adadina, Wa'o Dadina,
بلداننا ومسكننا وحولنا وحالنا ومالنا ومهالنا ولا تريب بنا دقيرا ولا تصرف علينا مقيرا وجعلنا يدرك صار ناصرا اللهم اصنع بعينك وعونك واخصصنا بامرك ومنك وقرنا بجوز بجوارك وخيرك ولا تكلنا الى اكلات غيرك وهب لنا عافيه غير عافيه غير رويه غب وخاشيا لا واي امدار عاجلا ولا تغزنا اصل ادائي انك السميع الدعاء ولا حول ولا قوه الا بالله العظيم صلى الله عليه وسلم. Rabani Aki, Baba Salati, Rabani Omani Asiri Baba, Baba Lamaki, you cook up. One year, food today. Wọ́n ní ẹkú ìfẹ́ bàbá ní ọmọ tó bá bá a sọ gidi lóríkọ bàbá ẹ̀ kò ní fa aṣọ alásọyá. Tẹ́ ẹ bá rọmọ tí ń jà tí ń fa sọ́yà alákìísà ló bí i yóò fẹ́ kí a sọ gbogbo ara ayé náà dàkísà ó dà bíi ti bàbá rẹ̀ alákìísà. Wàtárọ̀ lè kárí máa ìdá tọ́sọ̀ rà máa wá sí i yóò fi ẹ̀kọ́ bí i wáyún lè níbo. وترى الكريم إذا تصرم وصله يخفي القبيح ويظهر الإحسان. تابقى اليوم لبي أني توني بيبي gbogbo àyè tó bá dé yóò kó fílẹ̀ kọ́bí ha yóò rí ìró ìlẹ́bọ̀ sáánà. Kò ní ṣe rádáradá ohun tí ò ní kí ó ṣe rádáradá. Gbogbo nǹkan pátá yóò padà sípìlẹ̀ rẹ̀. Téèyàn ò bá jí ọmọ abìran bí wọ́n ṣe wò ó lè ṣe bí bí ó dà á dàmú kò ṣeéṣe. Kò ṣeéṣe. Béèyàn bá sì wá jí ọmọ abìran kò ní fẹ́ ba ìran jẹ́. Bàbá ní tí máa ń ṣe àwọn léèmọ̀ pẹ̀lú àwọn tó ga nìyẹn. Mo tó máa ń ṣe àwọn pẹ̀lú àwọn tó ga nìyẹn. Bàbá níbi tí wọ́n ti bí àwọn bàbá ò fẹ́ kó bàjẹ́. Wọ́n ṣe wá débi ìran gíga ẹlòmíì táwọn ò wá nílé tọ́ mi síbẹ̀. Bàbá ní kéèyàn bá pàdé ọmọ tí ẹ sọ ọmọ ìran gíga. جميلة ويظهر البهتان. يبقى سيابيرا جدي
bẹ́ẹ̀ ṣe wù kẹ́ pa lárò tó kò lè yáyì. Yóò máa ṣe rádaràdá ní èè torí kí ni ẹ̀jẹ̀ ó kí ju omi lọ. Kò sọ́gbà tí èèyàn lè dá bíbí ó dá láàmú kò lè tá lára ọmọ wèrè kó má kù híyà ní ń dẹ́rù bọ̀ ni. Bẹ́ẹ̀ ṣe kó kẹ́ tọ́jú ẹ̀ tó pẹ́pẹ̀pẹ́ ó kù lára rẹ̀. Bí kò jẹ sẹ̀mọ́lẹ̀ lóbi yìí, ó ń dẹ́rù bọ̀ ni. Wọ́tọ́rọ̀ ńlá yìí máa ìlà àtàkọ̀ bọ̀ wá sínú Jamila wa yuziru al-butana. Baba ni ikoko. Baba ni ikoko. Ikoko kan o bima. Bo se bima tan ninu gbo gbara. O sagba ko ode. Ọdẹ wa pa ó fọmọ́lẹ̀ ọmọ àkókò wà lẹ̀ ọdẹ kan tún wá dẹdẹ wẹgbó ó rí ọmọ ìkókò yẹn ìgbà tó rí ọmọ àkókò yẹn. Ó wá gbé ọmọ àkókò yóò wá ó gbé wálé ó ń délé tiẹ̀ àgùntàn rẹ̀ bímọ. Wàtọ́rọ̀ ńlá yìí máa ìlà àtàkọ̀ bọ̀ wá sínú yóò fi Jamila ọyọ́ zèrò ìbòtánà. Àgùntàn rẹ̀ bímọ. Ó bá gbé ọmọ àkókò ó fi sọ́dọ̀ àgùntàn. Bá ṣe ń fún ọmọ tiẹ̀ lọ́yàn ń fún ọmọ àkókò ni ó ń fò náà. Wọ́n jọ ń dàgbà bẹ́ẹ̀ ọmọ àgùntàn ń dàgbà ọmọ àkókò tágùntàn fún lọ́yàn ń dàgbà pẹ̀lú ọmọ àgùntàn wọ́n jọ ń dàgbà bẹ́ẹ̀. Kìí ṣe ọyàn àkókò ló mú o ọyàn àgùntàn ni ló mú. Wọ́tọ́rọ̀ ńlá yìí máa ìdá tọ́pọ̀ dọ́ wá sílò Jamila wa yuziru al-butana. Wọ́n ní ẹlòmíì mísìlẹ̀ bó ṣe kéwú tó kéwú là ń wò àwo bíbí. Bíbí ó sì hàn àlọ́kọ́ kéwú ni ẹ̀jẹ̀ ni bíbí. Wọ́tọ́rọ̀ ńlá yìí máa ìdá dọ́wọ́ sílò Jamila wa yuziru al-butana. Bil'afiya. Ẹ kúrú bí rere, bàbá ń kíyí. Bí rahama wa bil'afiya. Bàbá sí ní tọ́ni yẹ. Ìmọ̀ tọ́pọ̀dọ̀ wá sílò Jamila wa yuziru al-butana.
وترى الليل إذا تقضى واصله يخفي الجميل ويظهر البتانا يخفي الجميل ويظهر البهتانا. أو أندعى ọmọ àkùtàn dàgbà ọlọ́run jẹ́ mi yóò gùn ọlọ́run jẹ́ mi yóò gùn là. وترى اللئيم إذا تقضى وصله يخفي الجميل ويظهر البهتان. ọmọ àkókò náà ń dàgbà bàbá ní kẹ́ máa jò yà ilẹ́nu ọ̀tọ̀ ní kéwú ọ̀tọ̀ ní bíbí bàbá ní kò jọra wọn ẹ̀jẹ̀ tí mo bá ti fọ̀ mọ́ dáadáa tó bá lọ kéwú yóò yàtọ̀ sí ẹ̀jẹ̀ tẹ́ ti ń fọ̀ ọ́ bọ̀ wọ́n lè pàdé ń fì àmọ́ pìlẹ̀ wọn ò papọ̀. wọ́n jọ ń dàgbà ọmọ àkókò ó dàgbà tán ọdẹ ibà tún lọ ọgbẹ́ bí ṣe lọ ó dé. ọmọ àgùntàn sájọ mú yàn pẹ̀lú ọmọ ìkókò dàgbà ó sì pa ìyá tó fún lọ́yàn ó tún pa. وترى اللئيم إذا تقضى واصله. wọ́n gbé sábẹ́ àgùntàn ó mú yàn àgùntàn kó lè bà níwà tútù bí àgùntàn àmọ́ ìkòkò ló bí kò lè ju àgùntàn láéláé. يخفي الجميل ويظهر البهتان يخفي الجميل ويظهر البهتان. ọdẹ yìí wá wó sùsùn ó ní bá a ṣe kí ọ tó nu lé yìí ọsùn pàyà tó fún ọ lọ́yàn ọmọ ìyá rẹ tẹ tó wá jọ mu yàn ọ tún pa òun náà ìwọ náà rí ayé máa lẹ́nìí bọ́dẹ̀ ṣe da ìbọn bò ó nù rìn ọdẹ sọ fún pọ́ńdọ̀ ní sun ayé ń jọ́nà. bàbá níwọ̀ ọmọbìnrin lẹ́wà wù ni bàbá ni ń tọ́lọ̀ ń da yín fún ni kẹ́sẹ̀ dáadáa kódà bẹ́ẹ̀ yóò fẹ́ ṣe é àbùdá àti bíbí kò ní gbà fún yẹn láti má ṣe dáadáa o. bàbá ní kò ní gbà láti má ṣe dáadáa yẹn. وترى الكريم إذا تصرم وصله يخفي الجميل يخفي القبيح ويظهر الإحسان. نبا مي بابا انت بقى في عروسي بيكا bàbá ló lè fẹ́ ṣe bákan lára àwọn dáadáa yẹn bàbá ò sá lọ sá ni è bàbá nítorí ń tẹ́ fi bí ni àti ń tẹ́yàn bá jẹ ogún bá
baba ni o ise la leri gba ko se la leri gba baba nki won ni eku bibi baba ni eku bibi baba ni eku bibi baba lo we ta won pa ye omo to ba ba so gidi lori ko baba e oni fati baba e lomi ya omo ti baba e ba ni akisa to po yo wu ki gbogbo ara yo bi alakisa ola fi alakisa lobi baba ni e si omo alakisa ìran tí wọ́n fi tọrọ ìran bàbá lọ́rọ̀ òní jẹ́ parẹ́ bàbá ní àwọn àgbàlagbà tí wọ́n sẹ̀ yí kalẹ̀ tí wọ́n sẹ̀ àwọn àgbàlagbà náà kalẹ̀ bàbá dundu àwọn náà tún ní ọ̀nífà wa fún ọ̀fà gbogbo àti gbogbo òlú tó yí ọ̀fà kó bàbá lẹ̀ gbọ́ kódà bẹ́ẹ̀ yẹn bá ní ọ̀run ló ti wá bàbá ní a sọ pé lé yín náà ti pilẹ̀ rẹ̀ wọ èyí kọ̀ǹtẹ́sì ẹ̀ kò ṣe fà bọ́lọ̀ ń ṣe kọ́nu ohun tí wọ́n nẹ́ẹ̀mù ló kọ ìran kọ̀ọ̀kan ọlọ́run ti kọ́ mọ́ wa ká tó dé o lè nìran míì ṣé búrẹ́dì ló gbé lẹ́ńsọ wọ́n pa bàbá rẹ̀ ń jẹ́nà ní è fún jọ bàbá rẹ̀ bọ̀ díẹ̀ díẹ̀ nù ni bàbá ẹ̀ máa jí sú wà ní è bó ṣe ń bẹnu bàbá ní àtúpadà yín ọlọ́run ti rọrùn bàbá ní ọlá àwọn tí wọ́n sẹ̀ wọ́n kalẹ̀ fún wọn. بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بابا لا تيا توا ولم جاءوا ما بلادا بابا ليسو بابا ولو جاغولا لايو ولم جاغورا بروسيراوا بسم الله الرحمن الرحيم إلى في قريش إلى فيهم رحلة الشتاء والصيف وليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف بسم الله